المغضوب عليهم ولا الضالين. Si bolu mo eje si ibe ya fati al khaira ona to di fun lati ni lo ti bere si ni la ya fati al khaira o ba won ti won so mo ipe se ba sala tu lo se bo lo ta judi o n ba wa toro o nje lowo lowo awon awon ni won pada wa toro lowo re ya mujibat da'wa ya rahmar rahim ya rahmar rahim o ya she amin ala me je kan tin bele gbere ko fo de timu Allah ojo wo mama je ke ri nira Allah ojo wo mama je ke ri nira gbogbo ti mo fe ba mi se ni rorun gbogbo ti mo fe ba mi se ni rorun wa loruko re la ilaha illallah Ọlọ́run jọ̀wọ́ o, bá mi ta ṣòro mi wí bẹ́ẹ̀. Aláwo jọ̀wọ́ máma jẹ́ kí n rí ìnira. Àmì aláwo jọ̀wọ́ máma jẹ́ kí ìnira. Gbogbo tí mo fẹ́ bá mi ṣe ni rọrùn o. Wa loruko re la ilaha illallah Wa loruko re la ilaha illallah Gbogbo ọfà ayé Ọlọ́run má jẹ́ kó bá mi o Gbogbo ọfà ayé Ọlọ́run má jẹ́ kó bá mi Bí o bá bá mi má jẹ́ kó bọ́ má mi Jẹ́wọ́ agbára rẹ lórí ọ̀tá kí wọ́n lè mọ̀ o. Wípé agbára ń bẹ̀ nínú láyé láhà ìlàlá. Ọlọ́run má jẹ́ ìyàwó jẹ mí, Ọlọ́run má jẹ́. Ìyá kì í já làdúrà o, ìyá kì í já làdúrà Ọlọ́run má. Ọlọ́run má jẹ́ òṣì ó tàbí o. Òṣì kì í ta làdúrà o. Ọlọ́run má jẹ́ àrùn ó ṣe mí. Àrùn kì í ṣa làdúrà o. Ọlọ́run má jẹ́ ọ̀fọ̀ ó ṣe mí o. Àdáwò ní kò fọ́ṣẹ́. Adáwo ní kò fọ́ṣẹ́ o. Adáwo ní kò fọ́ṣẹ́. Ọlọ́run má jọ ọ̀fọ̀ ó ṣe mí. Ẹ pariwo lọ́wọ́ akúmọ́rù. Ẹ tún pariwo lọ́wọ́ akúmọ́rù. Ẹni ọlọ́wọ́ akúmọ́rù. Kó ní kálukú akájò kólẹ̀. Apàdé lọ́la ní ọ̀dọ̀ àwọn kàyéfì nírìndínwá ńlá ìṣá àlá. Mo ti bá prógámù tọ̀dọ̀ mi délẹ̀. Bí a bá jẹ́ àròsàrò ọlọ́wọ́ gbà. Ọlọ́wọ́ gbà. Ẹ kú olójú agbo yìí. Kí n máa sọ̀rọ̀ lọ́wọ́ báyìí. Kí ìràwọ̀ ńláńlá ó wọlé.
kade juma ikile bepe mokuku tise eto timita koda lodo awon eleko alhaji wa ashei eni o ba gba ipe se owu ni ko gbo lon to bi kin go al khalifa eni o ba gba ipe khalifa ni ko gbo lon to bi kin go alhaji wa abdul wasi ajibola alabi pasuma e ba gbo lon to bi Sheu Fuji, era pe bolon to bi fun wa. Seri nkan bayi, igba ti mo dako Alaji, Alaji wa fi didde ati eye, wa fi pon Olorun le lara wa. Ba won ti ma se nu ni. Oba to ni igba, oni da igba ru ma yin lowo. Awon ogo kan be, wa ma ka owo fun won bayi ni. Fun ba ka owo marun akoko. Si won ri gogo yan wale won ka marun elekeji ti won ba ka keji won fi tese mejeji won fi kun won ti wa ka gogo nkan to ye kun ka fun aji wa tele wa si olorun o je won wale olorun ni je wale lai lai gogo abi amati be bi e ba bu won ni bismillah inna atayna kan bismillahir rahmanir rahim inna atayna kal kawthar fasalli li rabbika wanhar Sherudan subhana rabbika ma sha Allah era ko ja yon bana bo Muhammad sallallahu alaihi wasallam wala fa abale joko dada o ma to be